tó o bá lọ ṣe ohun tí mo ní kó ṣe máa gégùn fún ẹ ni. ẹgbẹ́ òṣìṣẹ́ mi tálẹ̀ bèrè ọlá ẹyọ kan péré ló ń gbé nínú ilé yìí. òun náà ni mo bèrè. ọkọ mi. bàbá ọmọ tèmi. anybody tí wedding band bá ti wà lọ́wọ́ ẹ̀ tó tún ní certificate lọ́wọ́ my dear she has it all. tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ obìnrin báyìí wọn máa ṣe báwọn máa sáré tẹ̀lé lẹ́yìn rẹ̀ bó ṣe ń ṣe sí mi gan nìyẹn tí máa fẹ́ gbé bá àbàmì gbé tí máa fẹ́ gbá wo ó yé òun ni torí pé ó mọ̀ pé àṣẹ wà lọ́wọ́ ẹ̀ ó mọ̀ pé tóun bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ òun máa kó sí kànga ni so he has to take care of you. ìyàwó ẹ̀ tí wọ́n wá sọ pé o ò lè ṣí tàn náà yẹn nígbà tó bá fi ṣe ìsílẹ̀ tán kí ló fẹ́ máa fi gbọ́ wo bí ó máa padà ṣe ni o advice tèmi ní fún òun ni kókó ṣe ohun tó máa ṣe tí wọ́n fúnra rẹ̀ máa gbádùn. Imima told you I'll take care of you. What you don't have, I'll give you. Madam, báwo lè ṣe rò ló tẹ́ ń ṣe yóò dáa. tó bá ti ṣe kò sí wàhálà àmọ́ láì ṣe yẹn wàhálà wà. èmi ò fẹ́ Fọlárìn á bẹ́tà kó wá ìyàwó ẹ̀ síwájú bí mo tẹ̀ ṣe wà yìí ìfẹ́ ti yọ lọ́kàn mi. Kọ́lá, she's your wife. bó ṣe lè wò kórè ìgbà kan wà tẹ́ fi love ara yín dáadáa. àbí kí ló ń wá lé mi kí wọ́n jáde jáde tí wọ́n bá yàwó mi fún kí ni kí ló fẹ́ bá yín bọ̀. ẹ̀yin ọkùnrin ẹ̀ lóhùn o. ẹ̀yin obìnrin ẹ̀ lọ́rùn iṣẹ́ wọn kò mọ ibi tó wà ń da ẹni. so gbogbo òṣì tí ẹjọ́ ń ṣe níta yẹn kò tẹ́ ẹ lọ́rùn o tún wá ní gut láti wá sínú ilé ń bíbá yìí. Excuse me, what is going on here? ṣé ẹni ìjó ṣe lórí ni kí ló ṣe fún ẹ? After all, you're just my neighbor, so my business should not be your problem. a ní láti máa jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé it is no longer the men's world. àwa obìnrin náà ní àṣẹ a ní rights wọn kò lè máa push wa around bí ẹni pé àmọ̀kọ́ tá à ń ṣe and yàtọ̀ sí yẹn you don't start what you know you can't finish. kí ló dé tí gbogbo onúlé dọ̀tí báyìí? ẹ ṣé kò yẹ kó ti clean gbogbo onúlé yìí kó tẹ̀ tó di wípé èmi kan máa bọ́ta nínú yàrá wọn á wẹ̀ tán pé kí wọ́n á jẹun ṣé inú ìdọ̀tí mo ti fẹ́ jẹun. èmi ni wọ́n ẹ̀sẹ̀ ni ìmọ̀bìnrin yan dádìrìà ní ilẹ̀ kan ìmọ̀bìnrin yan níbọ̀ rí òun nílẹ̀ kan. mo deserve marriage ìwọ ọ̀gbẹ́ni Fọlárìn Adéoyè àti arábìnrin Désiré. kò dúró gbẹ̀kọ́ ti yájá o kò dúró gbẹ̀kọ́ ti yájá o ní bàǹbà sí kò bára síwájú o. ọmọ onígbèdè tó bá kéré ẹni wọlé wà wọlé o. ẹyọ ọmọ wọbẹ ẹyọ ọmọ wọbẹ mo gbọ́ information.